ẹ ṣé Jésù tẹ́ fífẹ́ ńlá dá mi sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti filẹ̀ bora. Owó Olúwa lánàá rẹ̀ tó fífẹ́ ńlá dá mi sí. Ògo ìyìn ọlá ló yẹ ọ́ Mèsáyà. Ògo ìyìn ọlá ló yẹ ọ́ Mèsáyà. Mo ní ògo ìyìn ọlá ló yẹ ọ́ Mèsáyà. Eke hallelujah. Èní ni ọjọ́ kejì ìpele kẹrin nínú àwẹ̀ aláàdọ́rin ọjọ́ wa tí àkọlé rẹ̀ wípé fífi àwọn ẹ̀mí fífòpin sí àwọn ẹ̀mí àfiniṣòfò àti ẹ̀mí ikú. Bíbélì kíkà wa ni a rí nínú ìwé Bíbélì ìjẹ́wọ́ wa ni a rí nínú ìwé Sáàmù orí 1:1 ẹsẹ̀ ìkẹrìndínlógún títí dé ìkẹtàdínlógún tí ó kà báyìí pé ọwọ́ ọ̀tún Olúwa ni a gbéga, ọwọ́ ọ̀tún Olúwa ń ṣe agbára. Èmi kì yóò kú bí kò ṣe yíyè, kí èmi kí ó sì máa ròyìn iṣẹ́ Olúwa. Orin ìpele yìí, ẹ jẹ́ ká kọ orin ìpele yìí. Olúwa dìde jẹ́ kí àwọn ọ̀tá rẹ̀ túká. Olúwa dìde kó tú àwọn ọ̀tá rẹ̀ ká. Olúwa dìde kó tú àwọn ọ̀tá rẹ̀ ká. Dìde, Olúwa dìde. Irúgbìn oṣó jáde kúrò lára mi. Irúgbìn ajá ó jáde kúrò lára mi. Lórúkọ Jésù ó jáde kúrò lára mi. Jáde, jáde, jáde. Jáde, jáde, jáde. Tí mo bá jẹ́ ọmọ Ọlọ́run jẹ́ kí iná rọ̀. Tí mo bá jẹ́ ọmọ Ọlọ́run jẹ́ kí iná rọ̀. Tí mo bá jẹ́ ọmọ Ọlọ́run jẹ́ kí iná rọ̀. Tí mo bá jẹ́ ọmọ Ọlọ́run jẹ́ kí iná rọ̀. Dìde Olúwa dìde, dìde Olúwa dìde, dìde Olúwa dìde, dìde Olúwa dìde. Wá kó wá gbèjà mi, dìde Olúwa dìde. Kó wá gbèjà mi, dìde Olúwa dìde. Àmín. Ẹ jẹ́ ká gbàdúrà báyìí. Gbogbo àwọn òfin àjèjì tó ń sìn mí káàkiri láti mú ìdájọ́ àjèjì wá bá mi. Ó yá ẹ̀jẹ̀ Jésù yá pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù pa wọ́n rẹ́. Pa gbogbo òfin àjèjì tó ń sìn mí kiri. Ó yá pa wọ́n rẹ́, pa wọ́n rẹ́, pa wọ́n rẹ́. Gbogbo òfin àjèjì tó fẹ́ mú ìdájọ́ àjèjì bá mi. Ó yá pa wọ́n rẹ́, pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù ó yá pa wọ́n rẹ́ ní orúkọ Jésù. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Ẹ jẹ́ ká gba eléyìí. Kò sí ìpèníjà kí ìpèníjà tí mi bá dojúkọ nínú oṣù yìí tí yóò pa mí run. Ìpèníjà ò ní pa mí run. Mo kọ ìpèníjà ní orúkọ Jésù. Ìpèníjà ò ní pa mí run. Èmi ni máa rẹ́yìn ìpèníjà ní orúkọ Jésù. Mo kọ ìpèníjà nínú oṣù yìí ní orúkọ Jésù. Tí ìpèníjà bá wá, ó yá ẹ kò ní pa mí run ní orúkọ Jésù. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Jákèjádò ọdún yìí, gbogbo àṣẹ òkùnkùn, gbogbo àṣẹ ìkà, gbogbo àṣẹ ibi, kì yóò pa ayé mi run ní orúkọ Jésù. Àṣẹ ibi kì yóò pa ayé mi run ní orúkọ Jésù. Àṣẹ ibi kì yóò fa ayé mi ṣòfò ní orúkọ Jésù. Àṣẹ ibi kì yóò fa ayé mi ṣòfò ní orúkọ Jésù ni a gbàdúrà. Gbogbo àwọn ìdúnadúrà tí kò mú ojú rere wá, ẹ kò ní bà ayé mi jẹ́ lóṣù yìí lórúkọ Jésù. Ẹ ní yọjú bá mi rárá lóṣù yìí ní orúkọ Jésù. Àwọn ìdúnadúrà tí kò mú ojú rere wá, ó yá mo dá yín padà síbi tẹ́ ti wá lórúkọ Jésù. Lórúkọ Jésù. Ẹ ní dá ìrìn àjò mi rú lórúkọ Jésù. Mo kọ ìdúnadúrà tí ò mú ojú rere wá. Mo kọ ìdúnadúrà tí ò mú ojú rere wá ní orúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Gbogbo àwọn òfin òdì nínú ìpele ti ẹ̀mí, wọn kò ní fà mí yọ nínú ayé ní orúkọ Jésù. Wọn ò ní pa ẹ̀mí mi run ní orúkọ Jésù. Òfin àjèjì gbọ́rọ̀ Olúwa, o kò ní pa ayé mi run. O kò ní pa ayé mi run lórúkọ Jésù. Gbogbo àwọn aṣòfin òkùnkùn, aṣòfin òdì àti àwọn onídàájọ́ òdì tí a ti yàn sórí ọ̀rọ̀ mi nínú oṣù yìí, ó yá ẹ gba ìdálẹ́bi lórúkọ Jésù. Ó yá ẹ gba rúdurùdu, ẹ gba rúdurùdu. Ọ̀nà yín kó rújú, ọ̀nà yín kó rújú, kọ́nà yín dàrú. Ó yá ẹ gba ìdàrúdàpọ̀ lórúkọ Jésù. Gbogbo ìwé, gbogbo káàdì ìṣínilọ́wọ́ iṣẹ́ ti ẹ̀mí
tí a ti fi fún mi nínú ẹ̀mí láti ṣí mi lọ́wọ́ iṣẹ́ lójú ayé, ó yá gbiná sọnù. Gbogbo káàdì ìṣíni lọ́wọ́ iṣẹ́ ti ẹ̀mí tí a ti gbé lé mi lọ́wọ́ nínú ẹ̀mí láti ṣí mi lọ́wọ́ iṣẹ́ lójú ayé, ó yá gbiná, ó yá gbiná, ó yá gbiná. Mo kọ̀ ọ́, ó yá gbiná lórúkọ Jésù, lórúkọ Jésù, ó yá gbiná sọnù ní orúkọ Jésù. Agbára, gbogbo agbára tó ti ń borí mi nínú àlá, tó ti ń borí mi nínú àlá, ó yá gba ìjákulẹ̀, díẹ̀ ní ìjákulẹ̀ nínú àlá mi tó ń bọ̀ lórúkọ Jésù. Ó yá mo fò nínú àlá mi tó ń bọ̀, mo fò lórúkọ Jésù. Ó yá mo fò lórúkọ Jésù nínú àlá mi tó ń bọ̀ lórúkọ Jésù. Gbogbo òfò tí mo ti ṣe sẹ́yìn, ó yá yí padà, kẹ́ darí mi lọ síbi ìmúpadàbọ̀sípò tó lágbára, tó ga lórúkọ Jésù. Gbogbo òfò tí mo ti ṣe sẹ́yìn, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yá yí padà lọ́wọ́lọ́wọ́. Kẹ́ wá darí mi sínú ìràpadà, ìmúpadàbọ̀sípò tó ga lórúkọ Jésù. Ọwọ́ Ọlọ́run alààyè, ọwọ́ Ọlọ́run alààyè, ó yá pa mí mọ́ kúrò nínú ìjàmbá, pa mí mọ́ kúrò nínú ìpọ́njú ìjàmbá òkùnkùn. Ó yá pa mí mọ́ kúrò nínú ìpọ́njú ìjàmbá òkùnkùn. Ọwọ́ Ọlọ́run alààyè, ó yá pa ẹbí mi mọ́ kúrò nínú ìpọ́njú ìjàmbá òkùnkùn ní orúkọ Jésù. Ọlọ́run alààyè, ó yá pa mí mọ́ kúrò nínú ìjàmbá ikú àìtọ́jọ́ lórúkọ Jésù. Mo kọ̀ láti kú àìtọ́jọ́, mo kọ̀ láti kú àìtọ́jọ́ lórúkọ Jésù. Ọwọ́ Ọlọ́run alààyè, ó yá pa mí mọ́ kúrò nínú pa mí mọ́ kúrò nínú ewu ikú àìtọ́jọ́, pa mí mọ́ kúrò nínú ewu ikú àìtọ́jọ́ lórúkọ ẹbí mi mọ́ kúrò nínú ewu ikú àìtọ́jọ́, ara ilé mi mọ́ kúrò nínú ewu ikú àìtọ́jọ́ ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Gbogbo ejò òkùnkùn lágọ̀ọ́ ara mi, ó yá gbẹ dànù lórúkọ Jésù. Ejò tó ń wá lára mi, ó yá gbẹ dànù lórúkọ Jésù. Gbẹ dànù lórúkọ Jésù. Ó yá gbẹ dànù ní orúkọ Jésù. Àwọn àṣìṣe mi àtẹ̀yìnwá tó dè mí sójú kan, ó yá yọ̀ǹda mi, ó yá tú mi sílẹ̀ ní orúkọ Jésù. Gbogbo gbólóhùn òkùnkùn tí a fi ẹbọ ọ̀gànjọ́ òru dè lámùrè, tí a fi ẹbọ ọ̀gànjọ́ òru gbérú, ó yá dòfo, ó yá dasán lórí ayé mi, dasán lórí iṣẹ́ mi, dasán lórí ẹbí mi, dasán, ó yá dasán, ó yá dasán lórúkọ Jésù. Mo ní kó dasán ní orúkọ Jésù. Ìwọ àlá mi tó ń bọ̀, ó yá di àlá ìjákulẹ̀ fún àwọn ọ̀tá mi ní orúkọ Jésù. Ìwọ àlá mi tó ń bọ̀, ó yá di àlá ìjákulẹ̀ fún àwọn ọ̀tá mi, di àlá ìjákulẹ̀ fún àwọn ọ̀tá mi, di àlá ìjákulẹ̀ fún àwọn ọ̀tá mi ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Gbogbo ogun Sátánì, ó yá gba ìjákulẹ̀ níwájú èmi àtàwọn ọmọ mi ní orúkọ Jésù. Ogun Sátánì gba ìjákulẹ̀ níwájú èmi àtàwọn ọmọ mi. Ogun òkùnkùn, ogun Sátánì, ó yá gba ìjákulẹ̀ níwájú èmi àtàrà ilé mi, níwájú èmi àtẹbí mi ní orúkọ Jésù. Gbogbo ohun àṣìṣe tá a ti yàn láti mú àwọn ọmọ mi ṣìnà, ó yá dákẹ́jẹ́ ní orúkọ Jésù. Mo ní kó dákẹ́jẹ́ nípa agbára ẹ̀jẹ̀ Jésù, nípa agbára ìjà àgbélébùú, ó yá dákẹ́jẹ́ ní orúkọ Jésù. Le granda kapa, le granda kuria, renda kopa le braga shatakaya ní orúkọ Jésù. Gbogbo ẹ̀mí tó máa ń dáni lẹ́jọ́, ó yá kúrò lọ́dọ̀ àwọn ọmọ mi, kúrò lọ́dọ̀ àwọn ọmọ mi, sálọ kúrò lọ́dọ̀ àwọn ọmọ mi ní orúkọ Jésù. Sálọ kúrò lọ́dọ̀ àwọn ọmọ mi. Ẹ̀jẹ̀ Jésù lé ọ jìnnà rere ní orúkọ Jésù. Lọ jìnnà rere kúrò nínú ayé mi, lọ jìnnà rere kúrò nínú ẹbí mi, lọ jìnnà rere kúrò nínú ayé àwọn ọmọ mi ní orúkọ Jésù. Àwọn agbára tó sọ pé àwọn ọmọ mi yóò parí sáàrin èrò, irọ́ ló pa ní orúkọ Jésù. Ó yá gba ìjákulẹ̀, ó yá mọ́fò, ó yá dasán, ó yá gba ìjákulẹ̀, gba ìbànújẹ́ ní orúkọ Jésù. Gbogbo ìdájọ́ tó ń dúró de ọjọ́ ìsan lórí àwọn ọmọ mi, irọ́ ló pa. Ẹ̀jẹ̀ Jésù lòdì sí ọ. Ó yá o kò ní farahàn, o kò ní farahàn, o kò ní farahàn nípa ẹ̀jẹ̀ Jésù. O kò ní farahàn ní orúkọ Jésù. O kò ní farahàn ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Gbogbo àwọn ìpè tí ó lòdì sí ìṣerere, tó ń lé àwọn oore mi dànù, tó ń lé àwọn àlàjá mi dànù, ó yá kú nípa agbára àgbélébùú, nípa agbára ẹ̀jẹ̀ Jésù. Ó yá kú dànù
yẹgẹdẹ ẹ̀ràkóbà lẹ́pàgà ṣàtàkà ilé mọ̀kúndà ní orúkọ Jésù. Gbogbo ẹ̀ka òṣì tó ń dè àyànmọ́ mi mọ́lẹ̀, ó yá fọ́ dànù, ó yá fọ́ nípa iná, fọ́ nípa iná, fọ́ nípa iná, máa já dànù, fọ́, já dànù, já nípa iná, já dànù, kò fọ́ nípa iná ní orúkọ Jésù. Ogun ọ̀run ẹ dìde, kẹwàá tú gbogbo àjọ àjẹ́ àti ojúbọ òkùnkùn, ojúbọ òrìṣà tó ń gba orúkọ mi àti àwọn àwòrán mi, ó yá tú wọn ká lórúkọ Jésù. Ó yá tú wọn ká, ó yá wó wọn lulẹ̀. Ẹ̀yin ogun ọ̀run ẹ dìde, kẹ́ wó gbogbo ojúbọ òkùnkùn, ojúbọ Sátánì, ojúbọ òrìṣà, gbogbo àjọ àjẹ́ tó ń gba orúkọ mi, tó sì ń gba àwọn àwòrán mi, ó yá wó wọn palẹ̀, ó yá wó wọn palẹ̀, ẹ wó wọn palẹ̀, ẹ wó wọn palẹ̀, ẹ wó wọn palẹ̀, ẹ tú wọn ká ní orúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi ni mo gbàdúrà. Ọlọ́run alààyè, ó yá dìde, ó yá fún mi ní ojú Èlíṣà, kó wá fún mi ní etí Sámúẹ́lì, ó yá fún mi ní ojú Èlíṣà, fún mi ní etí Sámúẹ́lì, ojú tó ń rí, etí tó ń gbọ́, ojú tó ń rí ohun ti ẹ̀mí, tó ń rí etí tó ń gbọ́ ohun ti ẹ̀mí, tó ń gbọ́ ohun ti ẹ̀mí, ó yá fi fún mi. Ọlọ́run dìde, kó wá fún mi ní ojú Èlíṣà, kó wá fún mi ní etí Sámúẹ́lì ní orúkọ Jésù. Gbogbo ìwà láàyè òkùnkùn, tó ń tẹrí ayé mi bá, tó ń tẹrí àyànmọ́ mi bá, ó yá gba ìparun lórúkọ Jésù, gba ìparun lórúkọ Jésù, gba ìparun lórúkọ Jésù, gba ìparun ní orúkọ Jésù. Olúwa Ọlọ́run Ísírẹ́lì, ó yá tú mi sílẹ̀ kúrò lọ́wọ́ ahọ́n àjèjì, ahọ́n ìparun, ó ní orúkọ Jésù. Ọlọ́run ayérayé, ó yá tú mi sílẹ̀ kúrò nínú ahọ́n ìparun, ó yá gbà mí lọ́wọ́ ahọ́n ìparun, gbà mí lọ́wọ́ àwọn ahọ́n ìparun, ó yá gbà mí lórúkọ Jésù. Ẹlẹ́granda kúríanda kàyédèlé rẹ́kẹ́kẹ́kẹ́ lígarakapolia razokunda lẹ́kẹ́ndẹ́kunda ní orúkọ Jésù. Mo kọ̀ láti ṣàṣìṣe tí yóò ná mi ní ìṣẹ́gun mi ní orúkọ Jésù. Mo kọ̀ láti ṣe àṣìṣe tí yóò ná mi ní ìṣẹ́gun mi ò ní ṣàṣìṣe. Ẹ̀mí ṣiṣẹ́, ó yá gbiná sọ̀rọ̀, kó dànù lórúkọ Jésù. Gbogbo àwọn agbára tó ń gbé gbèdéke lórí àyànmọ́ tó wà ní ìpìlẹ̀ mi, ó yá sọ ìgbámú rẹ nù lórí ayé mi, sọ ìgbámú rẹ nù lórí àyànmọ́ mi, sọ ìgbámú rẹ nù, sọ àkóso rẹ nù lórí àyànmọ́ mi ní orúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Ẹ jẹ́ ká sọ àwọn àsọtẹ́lẹ̀ wa ti ojoojúmọ́. Àwọn aṣẹ́yún ẹ̀rí àti ìyanu. Èmi kì í ṣe ẹran yín o ní orúkọ Jésù. Nítorí náà, kí n tó parí àdúrà yìí, ó yẹ ẹ kú lórúkọ Jésù, ẹ kú lórúkọ Jésù. Gbogbo iná àjèjì tí a ti pèsè sílẹ̀ fún àyànmọ́ mi, ó yá gba ìparun, ó yá kú dànù nípa agbára ẹ̀jẹ̀ Jésù ní orúkọ Jésù. Gbogbo àwọn ibi, àwọn òkùnkùn tó ń dá mi lẹ́jọ́, ó yá gba ìdálẹ́jọ́ lórúkọ Jésù, gba ìdálẹ́jọ́, gba ìdálẹ́bi ní orúkọ Jésù. Kí n tó parí àdúrà yìí, gbogbo àsọtẹ́lẹ̀ òkùnkùn, àsọtẹ́lẹ̀ òdì lórí àyànmọ́ mi, ó yá padà síbi tán ti rán ẹ wá, ní ìlọ́po méje, ó yá padà síbi tán ti rán wá lórúkọ Jésù. Thank you Jesus. Olúwa ẹ ṣé, jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí ó ti gbọ́ àdúrà wa. Ó ti gbọ́ àdúrà wa ti gbà. Let's begin to thank God. God, you are awesome. Olúwa ẹ ṣé. Thank you Jesus. A tún pàdé lọ́la.